Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé ayé lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé òrìṣà lọ́lọ́run wọn. Àwọn mìíràn jẹ́wọ́ wípé ogun ayé lọ́lọ́run wọn. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Àwa yìn ọ́ o, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa. Mo kí ọ káàbọ̀ sí pẹpẹ agbára àdúrà láṣálẹ́ yìí. Inú mi dùn láti pàdé rẹ lẹ́ẹ̀kan sí i. Mo gbàgbọ́ wípé ètò Ọlọ́run fún ayé rẹ lórí pẹpẹ àdúrà yóò wá sí ìmúṣẹ. Báyé tilẹ̀ kan gbógun tó, bí ọ̀tá tilẹ̀ kan làkàkà tó, wọ́n ti kan máa tilẹ̀kùn mọ́ ìrìn àjò rẹ, bó ti kan máa fà sẹ́yìn tó, wọ́n fèdè ìfẹ́ sọ̀rọ̀ sáyé rẹ pé àwà sẹ́yìn tirẹ̀. Gbogbo káwọn tí wọ́n kan máa ṣàìgẹ́ bí oògùn. Mo gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run tó ń gbọ́ àdúrà tó ní kẹ́ ké pè mí ó sì dáhùn, ó fi àrà tí ó lágbára tí ìwọ ò mọ̀, èmi ó fi hàn ọ́. Ọlọ́run náà wà lórí pẹpẹ àdúrà yìí tó sì fẹ́ ṣe àrà nínú ayé rẹ. Nítorí náà ní kán kíákíá jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run tá fi gbàdúrà pọ̀ láṣálẹ́ yìí. Mo kà nínú ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 23 tí ó kà báyìí wípé wọn kì yóò ṣiṣẹ́ lásán, wọn kì yóò bímọ fún wàhálà, nítorí àwọn ni irú alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Wọn kì yóò ṣiṣẹ́ lásán. Ìyẹn ni mo fẹ́ ká bójútó láṣálẹ́ yìí. Wọn kì yóò ṣiṣẹ́ lásán. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ lásán. Sórí ká ṣiṣẹ́ ètò Ọlọ́run ni dọ́. Ká ṣiṣẹ́, ká ṣe làálàá ètò Ọlọ́run ni. Ẹni tí ò bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni pé kó má sì jẹun. Tí ò bá ṣiṣẹ́ ní kó má sì jẹun. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ fún Ádámù, ó fún ní iṣẹ́ kó tó fún ní aya. Gbọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀lì ṣe wí nìyẹn. Ó fún Ádámù nínú ìwé Jẹ́nẹ́sì orí 2, ó fún ní iṣẹ́ kó tó fún ní aya. Nítorí náà ṣíṣiṣẹ́, ṣíṣe làálàá kì í ṣe tó burú, kì í ṣe ègún, kì í ṣe ìnira, kì í ṣe wàhálà. Ó wà nínú ètò ènìyàn láti ṣiṣẹ́. Ègún ẹ̀ṣẹ̀ tí ẹ̀ tí ìwọlé tí Ọlọ́run ti fún èèyàn ní iṣẹ́. Iṣẹ́ ṣíṣe kì í ṣe torí pé ẹ̀ṣẹ̀ wọlé, ṣùgbọ́n iṣẹ́ ṣíṣe láì ní èrè, ìyẹn ni ègún tó ti inú ẹ̀ṣẹ̀ àti inú ètò òkùnkùn, ìnira, ìkà, ọwọ́ èṣù wá. Kéèyàn ṣiṣẹ́ láì lérè, iṣẹ́ àìlérè, iṣẹ́ lásán, iṣẹ́ àìní àkójọ, ìyẹn ni kì í ṣe ètò Ọlọ́run. Ìyẹn ni ọwọ́ ìkà, ìyẹn ni ipá ìkà, ọwọ́ òkùnkùn nìyẹn ti jáde wá. Nítorí náà mo súre fún ọ lónìí lórúkọ Jésù. Gbogbo ipá àtagbára tó jẹ́ kó máa ṣe lásán, kó máa ṣiṣẹ́ láì lérè, ipá àtagbára náà látòní lọ òpin dé bá wọn. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù òpin dé bá wọn. Ipá àtagbára tó ní kó máa ṣe lásán láì lérè, tó ní kó máa làkàkà láì lákójọ, gbogbo ègún má lákójọ, gbogbo ègún má láṣeyọrí, gbogbo ègún má tẹ́gbẹ́, gbogbo ègún má tẹ́gbẹ́ mọ́tọ́ gbà, gbogbo ègún àìlè yọrí sókè láti wákàtí lọ lórúkọ Jésù òpin dé bá wọn. Bẹ́ẹ̀ni ló sọ bẹ́ẹ̀. Ó ní wọn kì yóò ṣiṣẹ́ lásán. Tẹ́ bá kà nínú ẹsẹ̀ 22 ká tó dé ẹsẹ̀ 23 ẹ wípé wọn kì yóò kọ́ ilé fún ẹlòmíràn láti gbé, wọn kì yóò gbìn fún ẹlòmíràn láti jẹ, nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi lé ọjọ́ àwọn ènìyàn mi rí. Àwọn àyànfẹ́ mi yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn. Yóò jìfà mí ní òjèrè, wàá ṣẹ́ wàá jèrè rẹ̀. Tó sọ nìyẹn. Ó ní ò ní kọ́lé kó wá kẹ̀kẹ́ fẹ́ kó lọ síbẹ̀
kẹ́mi rẹ̀ ó bọ́ ògo díẹ̀ mi pin kò ní jẹ́ pin rẹ ní bẹ́ẹ̀lì wí bẹ́ẹ̀ yẹn. Ó ní wàá jíṣẹ́ ọwọ́ rẹ ní bẹ́ẹ̀lì wí nìyẹn. Ó ní wọ́n ní wàá jíṣẹ́ ọwọ́ rẹ, wàá jíṣẹ́ ọwọ́ rẹ. O kàn ní jẹ́ lásán, wàá jèrè rẹ̀ ní ànító àti àníṣẹ́kù nínú ọ̀rọ̀ rẹ̀. Torí náà mú wá láti súre fún ọ láṣálẹ́ yìí ni o. Gbọ́ láti wákàtí lọ, ipá ènìyàn, ipá ìkà, ipá àwọn àgbà ìbínú ìdílé yín, ipá àwọn orogún ìyá rẹ tí wọ́n jẹ́ kọ́rọ̀ rẹ ó yọjú tán nítorí wípé ìwọ lọ kọ́kọ́ rí tó kọ́kọ́ gbórí sókè. Ìwọ ò dẹ̀ ní dán ju àwọn ọmọ àwọn lọ tí wọ́n torí rẹ̀ tí wọ́n fi gégùn lé ọ lórí. Bóyá o mà bó o mọ̀ látòní lọ, ipá Ọlọ́run ó yí gbogbo ègún náà dànù. Ipá Ọlọ́run ó yí gbogbo ègún náà dànù. Lórúkọ Jésù, ipá Ọlọ́run ó yí gbogbo ègún náà dànù. A ti kọ̀wé rẹ̀ wípé kòtò tí wọ́n gbẹ́ tìkára wọn ni wọ́n jìn sí. Yorùbá dẹ̀ bọ̀ nínú òwe wọn, wọ́n wípé igi tí àrígiṣẹ́gi tó bá ṣẹ́, orí ara rẹ̀ ló fi ń rù. Dáfídì sọ́nù ìwé rẹ̀ wípé kòtò tí wọ́n gbẹ́ ni wọ́n jìn sí. Ó ní okùn tí wọ́n dẹ sílẹ̀ tìkára wọn ni wọ́n mú. Nítorí náà gbogbo ègún tí wọ́n ti gé lé ọ lórí wípé bó o ṣe lọ lò ó bọ̀, o wá sílùú Èkó lóòótọ́, àbó lọ sílùú òyìnbó ni, àbó lọ káàkiri àgbá láti lè làkàkà láti lè dìyàn ńlá láyé. Wọ́n dẹ̀ ní bó o ṣe lọ lò ó dé, bó o ní rí nǹkan mú bọ̀. Mo súre fún ọ lẹ́yìn gẹ́gẹ́ bí ikọ̀ Elédùmarè wípé èyí tí wọ́n sọ yẹn ọ̀run yí dànù. Lórúkọ Jésù, èyí tí wọ́n wí yẹn ọ̀run yí dànù. Lórúkọ Jésù, èyí tí wọ́n wí yẹn ọ̀run yí dànù. Bẹ́ẹ̀ ni pé ta ni ó sọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run kò pàṣẹ rẹ̀? Torí pé kìí ṣe Ọlọ́run ló pàṣẹ tí wọ́n wí yẹn. Látòní lọ a pàṣẹ lórúkọ Olúwa àwọn ọmọ ogun, èyí tí wọ́n wí yẹn ọ̀run yí dànù. Lórúkọ Jésù, èyí tí wọ́n wí yẹn ọ̀run yí dànù. Lórúkọ Jésù, èyí tí wọ́n wí yẹn ọ̀run yí dànù. Látòní lọ mo súre fún ọ wípé èyí tí ọ̀rọ̀ Ọlọ́run wí nípa tirẹ̀ ni wípé o ò ní ṣiṣẹ́ lásán. Lórúkọ Jésù, o lè ti máa ṣiṣẹ́ lásán láti wákàtí láti ìgbà yìí wá o. Mi ò mọ iye ọdún tó ti ń ṣiṣẹ́ lásán. Pétérù náà larú ẹ̀ kọjá gbogbo òru, ó gbìyànjú kó pa nǹkan. Gbogbo òru ó làkàkà, ó lo gbogbo ọgbọ́n tó ti kọ́ láti ìgbà èwe bí wọ́n ṣe ń pẹja, kò rí kankan pa. Ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa dá sí, ó kó àkúnwọ́ sílẹ̀. Mo wá súre fún ọ lónìí, gbogbo ọdún tó ti làkàkà tó rí nǹkan kan ṣe, bí ọ̀rọ̀ Pétérù nínú ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 1 sí 7 yẹn, láti wákàtí lọ mi mọ iye ọdún tí wọ́n ti làkàkà tí Pétérù gbogbo òru ló fi làkàkà, mi mọ tìgbà tí wọ́n fi làkàkà tí ò rí nǹkan kan mú jáde. Látòní lọ lórúkọ Jésù, nípa májẹ̀mú ìjọ̀dún àgùntàn, àkókò náà tó, ó yá lọ mú nǹkan jáde. Yes, ó yá lọ gbé rere ṣe. Lórúkọ Jésù, ó yá lọ gbé rere ṣe. Lórúkọ Jésù, ó yá lọ gbé rere ṣe. Ilẹ̀kùn tí à ń fi yọrí sókè tó ti tì mọ́ tó fi ríbi lọ, látòní lọ ilẹ̀kùn yẹn ṣí o. Mazula baranda hiya kahaba sutianda yita. Ẹnìkan wà ó ń wò mí báyìí, ọkùnrin ni ọ́, ó ti gbìyànjú o. Ó ti dé koríta kan tó yà pé ọjọ́ orí mi máa ń lọ, ẹ̀kọ́ kan ó jí lóru, ó sọkún, káwọn èèyàn tó dé wàá tún sáré nujú rẹ nù, wàá tún bẹ̀rẹ̀, wàá tún làkàkà, síbẹ̀ kò yọ. Gbọ́, arán mi sí ọ lónìí lórúkọ Jésù. Ọwọ́ tó ti ilẹ̀kùn, ṣé ohun tó fà tí ò tó, ilẹ̀kùn ló tì mọ́. Gbogbo tó gbìyànjú tí ò yọjú, ilẹ̀kùn tì mọ́ ni o. Ṣùgbọ́n látòní lọ, ilẹ̀kùn tó tì mọ́ tó ní kó máa ṣe lásán, tó ní kó máa pòbìrí ipò lójú kan náà láì yọrí sí rere, látòní lọ iná Ọlọ́run, idà Ọlọ́run ó fọ́lẹ̀kùn náà tútú. Láti wákàtí lọ ọ̀nà kó là fún ọ. Lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Àṣà àti kọ̀wé rẹ̀ wípé èmi ó lọ sáwájú yín. Gbogbo ọ̀nà tí kò tọ́ èmi ó sọ wọ́n di títọ́. Gbogbo àwọn ilẹ̀kùn idẹ èmi ó fọ́ wọn tútú, ọ̀járin èmi ó ké wọn sí méjì. Nínú ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 2 àti 3, ó ní bó ṣe fi ìṣúra òkùnkùn ayé mi ó fi fún ọ. Ǹjẹ́ gbogbo ìṣúra èyí tó farasin tó yẹ kó o ti rí tó rí, ọ̀run á fi sún ọ, ọ̀run á fi hàn ọ́, ara yóò sì tù ọ́, ò ní ṣe wàhálà mọ́ o. Látòní lọ ara kó tù ọ́ o, ọkàn rẹ kó balẹ̀, inú rẹ kó dùn, káyé rẹ kó ní ìsinmi, ò ní ṣe lásán mọ́. Àlọ́ ò ní ṣe lásán mọ́. Lórúkọ Jésù, ò ní ṣe lásán mọ́. Asúre fún wa, apòǹpọ̀ pé májẹ̀mú ìpè orí pẹpẹ yìí láti wákàtí lọ, lórúkọ Jésù, ò ní ṣe lásán mọ́. Ara kó tù ọ́, ọkàn rẹ kó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa
gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló ti rí o, ọkàn rẹ kó balẹ̀. Emmanuel Àtúnṣe lórúkọ tèmi. Nígbà tí a tún pàdé lẹ́ẹ̀kan sí, ó dìgbà kan náà. Gbogbo tó bá ní béèrè, àbò fẹ́ ká gbàdúrà kó pẹ̀lú rẹ, rọra fi ọ̀rọ̀ rẹ, ìbéèrè àbí ẹ̀dùn àdúrà tó ní lọ́kàn, rọra fi síbi ìsàlẹ̀ fídíò yẹn. Lẹ́yìn yẹn, a kàn sí ọ, ara kó tù ọ. Bẹ́ẹ̀ ni ó rí o, ó dìgbà.